ẹ̀yẹ́mì. Èso ló òsú, èso ló àdàbíaká, èso ló túdù, èso ló àsálọ́ngà. Bẹ̀mí kò méjì ní àwọn ọdún àwọn èyí nàbà. Ǹkẹ́ nàkà ń gbẹ̀sí ẹ̀ nígbà àkùnrin ọdẹ kọ̀ ọ́ lé náà. Afàlẹ̀ ní afàkẹ́ ẹ̀ṣiṣẹ́. The ghost that has been bugging ọdẹ kọ̀ ọ́ lé has been present. Ní ẹ̀mí àrí, ó bọ̀ ọmọdé oríwà àdéhùn. Bọ̀dúwẹ̀ tẹ́lẹ̀ ìtẹ̀ ṣíṣí ni wọ́n bá. Mo fẹ́ mọ ẹnu yìí. Ìbáfẹ́ kò mé ni wọ́n yàwọ̀ yìí. Ẹ kò mé fẹ́ mọ.